mo fẹ́ sọ̀tàn kékeré kan fún wa. Ìlú Anígilájé jẹ́ ìlú kan tó gbòòrò tó jẹ́ pé gbogbo àwọn ìlú tí wọ́n wà lágbègbè yìí ni wọ́n wá bá wọn ná ní tigi o. Igi ni wọ́n mú ṣajé, igi ni wọ́n mú ṣọ̀rọ̀. Lára àwọn tí wọ́n kọ́kọ́ ṣẹ̀dá sílùú Anígilájé ni ọ̀wọ́n ní ọmọ Aṣẹ́gilájé. Ara wọn ni Ìwòrì ọmọ Alapola Soro. Ara wọn náà ni ọ̀gbìngbìn kan tó gbà lórí ìrókò tó ń kígbe ajé tantantan. Ṣùgbọ́n bàbá kan ń bẹ nílùú Anígilájé yìí tí wọ́n ń pè ní Alapola. Òun tún wá ṣe bẹ́ẹ̀ ó bí ọmọkùnrin kan tó ń pè ní àṣejìrè. Alapola tí mò ń sọ yìí ó ń gbìyànjú òun á máa Alapola tà fún àwọn tí wọ́n ń dáná. Ọ̀tọ̀ ni kéèyàn ó dalẹ̀, ọ̀tọ̀ ni kéèyàn ó dàgbà. Èèyàn tó bá lówó lọ́wọ́ ló dàgbà o. Èèyàn lè dalẹ̀ kó má dàgbà kó tó dalẹ̀. Jẹ́ kí n nálẹ̀, jẹ́ kí n dàgbà. Má jẹ́ ń kún kékeré, má jẹ́ ń dàgbà ṣe èrè. Àdúrà tó yẹ ká máa gbà nìyẹn. Bẹ́yàn ò bá lówó lọ́wọ́ díẹ̀ ló fi yàtọ̀ sẹ́ni tó dàgbà ṣe èrè. Kì í wá ṣe pé kéèyàn ò kánjú o, kéèyàn ò gbìyànjú kó gbàdúrà kó sì bẹ Ọlọ́run ló tọ́ o. Bàbá tó bí àṣejìrè ò ní láárí tó fi di pé ó jáde láyé. Àṣejìrè yìí náà wá kù sí. Alapola ni wọ́n ń pe bàbá rẹ̀. Àṣejìrè lórúkọ òun. Ṣùgbọ́n ìṣẹ́ ti fẹ́ jẹ́ káwọn èèyàn máa fún un lórúkọ tó yàtọ̀ sórúkọ tí wọ́n sọ. Wọ́n ní àṣejìrè dòre dòdòdò. Àṣejìrè ni wọ́n sọ dòre dòdò. Àwọn á máa pè ní àṣejìrè dòre dòdòdò. Ṣé ẹ ṣáà ń bá mi lọ ṣá torí ọ̀rọ̀ kì í yípo láì nídìí ohun gbogbo ló ní làbárè. Ìgbà tí àṣejìrè wá dàgbà ló wá tẹ́ńpẹ́lẹ́ mọ́ ìgbìyànjú. Ìgbìyànjú ló gbé dé ọ̀dọ̀ aláwòrè. Ni wọ́n bá ṣàlàyé fún un pé ìran yín wọn kì í fi bẹ́ẹ̀ náwó, ó rí pé bàbá rẹ̀ ò náwó. Wọ́n ní ọ̀run bàbá rẹ̀ ló ti wá. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú, aláwòrè mú re ọ̀dọ̀ àjàlá alámọ̀ tí mọ̀ pín. Ó ní wòpín rẹ̀, ìpín rẹ̀ rí. Àṣejìrè wá ń béèrè lọ́wọ́ àjàlá alámọ̀ tí mọ̀ pé àwọn orí eléyìí ń kọ́. Ṣòro orí tí ń wóye yìí. Ó ṣeé ṣe kó jẹ́ pé ó ń gbàdúrà lọ́wọ́ ló ṣe ń wóye. Orí eléyìí ń kọ́ tó dákẹ́ rọ́rọ́. Orí eléyìí tó dákẹ́ rọ́rọ́ yìí á kọ́ la mọ́ o, ṣùgbọ́n bó ṣe dákẹ́ bó ṣe sùn ni ò jẹ́ kó tí ì lọ́lá. Kí lẹ wàá ṣe sọ̀rọ̀ tòun báyìí? Àjàlá alámọ̀ tí mọ̀ pín ní kò sí ohun tá a lè ṣe sọ̀rọ̀ ẹ ju pé ká wá orí tí ọmọ wúlò ohun tí wọ́n fún, ká gba ohun tí a fún látọ̀run ká sì gbà á fún wọ. Torí o ní ìgbìyànjú. Wọ́n tún worí kan ó ní irú orí èwo ní ń pò yìí. Wọ́n ní aṣọ orí tó ń pò yìí. Òun tó bá di ọwọ́ òru á lọ kó àwọn èèyàn lẹ́rú, á káwọn èèyàn lẹ́rù. Ṣùgbọ́n tó bá dọwọ́ ọ̀sán á máa ṣètọrẹ àánú. Gbogbo ayé lórí bí ẹni rẹ o. Àwọn náà ṣe é gba ògo wọn. Wọ́n ṣe é gbà lọ́wọ́ wọn ká fún ẹni tó nígbìyànjú tí òun rí ọ̀la. Kí n ṣàpá péré wọ́n ṣètò fún wọn ní àgbàlejò àwọn nítorí pé kò yan orí ọ̀la látọ̀run. Àgbàlejò àwọn òòṣàbìnrin bíi 3 kan. Bó bá ti gbàlejò wọn, gbogbo ohun tí wọ́n bá ti ń fi lọ̀ ni kó máa gbà ó. Èyí tí ò bá lóun ó fẹ́ kúrò kó máa sọ fún un pé kó kúrò lọ́rùn yàn. Ó gbọ́dọ̀ ní ìfaradà torí pé kì í ṣorí ọlọ́lá látọ̀run. Ṣùgbọ́n ìgbìyànjú ló sún débi tó dé yìí. Ṣé ẹ ṣáà ń fìwé lọ́rọ̀ mi ṣá? Ó ní kò sí wàhálà, òun á gba gbogbo ohun tó bá dé. Ìgbà tó máa kọ́kọ́ rí orí iná pupa bẹ́lẹ́jẹ́. Iná ajóni tún fara wọn ni. Iná mà hàn lè mọ̀ o. Iná hàn lè mọ̀, iná jó, iná rà, iná fín, iná ta lójú. Ṣùgbọ́n kò fi ṣèbínú. Gbogbo àwọn tí wọ́n ti ń wá bá ná tí wọ́n ń ragi lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni wọ́n ń yẹ̀ ọ̀dọ̀ rẹ̀, wọ́n wá di ẹni tó ń kówó lẹ̀. Ẹni tí wọ́n ti ń fún ní tọ́rọ́ tí wọ́n ń fún ní sílè ó wá dẹni tí wọ́n ń fún ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan tí wọ́n ń gbé mílíọ̀nù wá bá. Ẹgbẹ̀lẹ́gbẹ̀jì bíi bílíọ̀nù ni wọ́n ń gbé wá bá.
ẹgbẹ̀lẹ́gbẹ̀ta bíi tírílíọ̀nù ni wọ́n ń gbé wá bá a. ìgbà tó yá iná yìí kúrò lọ́dọ̀ ẹ̀ ó lóun ń padà bọ̀ àmọ́ tóun bá dé òun ò gbọ́dọ̀ bá obìnrin kankan lákàtà rẹ̀ o ó lóun ń gbọ́. iná lọ òòrùn dé òòrùn bẹ̀rẹ̀ sí ní ṣe tiẹ̀ òòrùn ta lára òòrùn rà lójú òòrùn sì í láwọ̀ ó farada gbogbo ohun tí òòrùn ṣe fún un báwọn èèyàn ṣe ń bá gbé bí wọ́n ṣe ń bá a ná ni wọ́n ń bá a rà ẹni tó jẹ́ pé ẹni tí wọ́n fún ní tọ́rọ́kọ́bọ̀ ni ó di ẹni tí wọ́n fún ní ẹgbẹ̀lẹ́gbẹ̀. òòrùn ṣe tiẹ̀ ó lọ farada ti gbogbo ohun tí òòrùn ṣe omi náà tún dé ṣùgbọ́n ìgbà tí omi dé omi fẹ́ràn rẹ̀ omi lọ́mọ omi dìmọ́ omi tù ú lára ṣùgbọ́n ọjà rẹ̀ ò tà gẹ́gẹ́ bí ó ṣe ń tà nígbà iná kò tà bí ó ṣe ń tà nígbà òòrùn ó wò ó pé àfi kóun lé omi kúrò lọ́dọ̀ òun iná àti òòrùn kí wọ́n lè ráyè wọlé padà. ṣùgbọ́n ó tún wá rántí ìkìlọ̀ tí wọ́n fún un wípé má fọwọ́ ara rẹ̀ lé wọn èyí tó dé tọ́jà rẹ̀ ń tà gbà bíi kádàrá èyí tó dé tọ́jà rẹ̀ ò tà gbà bíi kádàrá. ó wá dọjọ́ kan ọjọ́ kan ló bá di ọjọ́ kan ọjọ́ kan níná bá tún dé o iná abara ń ta òjò pálámì ọkà yọ làálà. bí iná ṣe dé iná ní ẹni tí ń bẹ nílé rẹ̀ lé e jáde torí pé òun fẹ́ wọlé padà àìjẹ́bẹ̀ òun ò ní bá ẹ gbé mọ́ títí láyé. bó ṣe sọ̀rọ̀ omi jáde iná wúlẹ̀ fómi omi ni mo fẹ́ kó wọlé máa gbé ti ọkọ mi ní ajé tí ń jẹ́ bí iná kó máa jẹ́ fún kó máa rí iná kó máa rí lò. wọ́n wọlé àṣejèrè ọmọ Alapola. ìgbà tó yá òbù ṣe gàdà òòrùn náà dé òòrùn ní ẹni tí ń bẹ lágbàlá rẹ̀ lé e jáde mo fẹ́ wọlé. omi tún yọjú sí wọn òòrùn tún wólẹ̀ fún omi ó ki omi lórí kì omi. òòrùn ní kí ló fẹ́ ó ní òun fẹ́ kó o wọlé kó o bẹ̀rẹ̀ sí ní máa jẹ́ bí òòrùn bí ajé kó o máa jẹ́ fún ọkọ òun káyé rẹ̀ ó máa tòrò kó máa dá a látòní kó bẹ̀rẹ̀ sí ní ríná. báyìí ni omi ṣe ṣẹ́gun gbogbo iná àtòòrùn ó fún ní ìtura. ẹ wo gbogbo ohun tí àṣejèrè ọmọ Alapola ẹ wo ohun tó forí là. ǹjẹ́ tó bá jẹ́ pé ìgbà tí iná ń jó tó bá ti lé iná ṣó máa rájé tó ń jẹ́ bí iná ìgbà tí òòrùn rà á tó bá ń lé òòrùn dànù ṣó máa rẹ́ni bá òun rà. ìgbà tí omi ò jẹ́ kó fi bẹ́ẹ̀ rí owó tí ò rí tajé ṣe tó bá lé omi ṣó máa rẹ́ni tó máa padà tù ú lára. ẹ wo ìgbìyànjú ẹ wo àdúrà ẹ wo bí gbogbo ẹ ṣe rí. ẹ wo ẹni tó ní ògo tiẹ̀ tó ń sùn tí ò gbàdúrà ẹ wo ẹni tó ní tiẹ̀ tó ń ṣèkà lóru tó ń ṣe rere lọ́sàn-án. ẹ wo bí Ọlọ́run ọba mi ṣe ń ṣe nǹkan lórí nǹkan tó ń ṣe nǹkan nínú nǹkan. ní pé kẹ́ gbogbo ohun tọ́lọ́run ọba mi ń bá fún wa ká lò ó fún ìwúlò tọ́lọ́run. ká dẹ̀ máa rántí wípé kádàrá ṣẹ àdúrà gbà ìgbìyànjú ò ní gbélẹ̀ o ṣùgbọ́n ṣáà tolúwa ọba mi ni ó padà ṣẹ o.